Matiu orí keje. Ẹ má ṣe dáni ní ẹjọ́ kí wọ́n bá dá yín ní ẹjọ́, nítorí irú ìdájọ́ tí ẹ̀yin bá ṣe, òun ni a ó sì ṣe fún yín. Irú òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun ni a ó sì fi wọ̀n fún yín. Èé ti ṣe tí ìwọ sì ń wo èérún igi tí ń bẹ ní ojú arákùnrin rẹ, ṣùgbọ́n ìwọ kò kíyèsí ìtì igi tí ń bẹ ní ojú ara rẹ? Tàbí ìwọ yóò ti ṣe wí fún arákùnrin rẹ pé, jẹ́ kí èmi yọ èérún igi tí ń bẹ ní ojú rẹ, sì wò, ìtì igi ń bẹ ní ojú ìwọ tìkára rẹ. Ìwọ àgàbàgebè, tètè kọ́ yọ ìtì igi jáde kúrò ní ojú ara rẹ ná. Nígbà náà ni ìwọ yóò sì tó ríran gbangba láti yọ èérún igi tí ń bẹ ní ojú arákùnrin rẹ kúrò. Ẹ má ṣe fi ohun mímọ́ fún ajá, kí ẹ má sì ṣe sọ ọ̀ṣọ́ yín síwájú ẹlẹ́dẹ̀, kí wọ́n má bàa fi ẹsẹ̀ tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n á sì yí padà ẹ̀wẹ̀, wọ́n á sì bù yín ṣán. Béèrè, a ó sì fi fún yín. Wá kiri, ẹ̀yin yóò sì rí. Kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà, ẹni tí ó bá sì ń wá kiri ń rí, ẹni tí ó bá sì ń kànkùn ni a ó ṣílẹ̀kùn sílẹ̀ fún. Tàbí ọkùnrin wo nì tí ń bẹ ní inú yín, bí ọmọ rẹ̀ béèrè àkàrà tí ó jẹ́ fi òkúta fún, tàbí bí ó béèrè ẹja tí ó jẹ́ fún ní ejò? Ǹjẹ́ bí ẹ̀yin tí ń ṣe ènìyàn búburú bá mọ bí a ti ń fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ohun rere fún àwọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà, gbogbo ohunkóhun tí ẹ̀yin bá ń fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó sì ṣe sí wọn gẹ́gẹ́, nítorí èyí ni òfin àti àwọn wòlíì. Ẹ bá ẹnu ọ̀nà híhá wọlé. Gbòòrò ni ẹnu ọ̀nà náà, àti oníbùú ni ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn ẹni tí ń bá ibẹ̀ wọlé, nítorí pé híhá ni ẹnu ọ̀nà náà, àti tóóró ni ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìyè. Díẹ̀ ni àwọn ẹni tí ó ń rìn yín. Ẹ máa kíyèsí àwọn èké wòlíì tí ó ń tọ̀ yín wá ní awọ àgùntàn, ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n nínú. Èso wọn ni ẹ̀yin yóò fi mọ̀ wọ́n. Ènìyàn máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gàn, tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, gbogbo igi rere ní í so èso rere, ṣùgbọ́n igi búburú ní í so èso búburú. Igi rere kò lè so èso búburú, bẹ́ẹ̀ ni igi búburú kò sì lè so èso rere. Gbogbo igi tí kò bá so èso rere, a ké e lulẹ̀, a sì wọ́ sọ sínú iná. Nítorí náà, nípa èso wọn ni ẹ̀yin yóò fi mọ̀ wọ́n. Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti Bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé, Olúwa, Olúwa, àwa kò ha sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ, àti orúkọ rẹ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde, àti ní orúkọ rẹ kí a fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá? Nígbà náà ni èmi yóò wí fún wọn pé, èmi kò mọ̀ yín rí. Ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí, tí ó bá sì ṣe wọ́n, èmi yóò fi wé ọlọ́gbọ́n ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí àpáta. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlù ilé náà, kò sì wó, nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Ẹnikẹ́ni tí ó bá sì gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí, tí kò sì ṣe wọ́n, òun ni èmi yóò fi wé aṣiwèrè ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí iyanrìn. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlù ilé náà, ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Nígbà tí ó sì ṣe tí Jésù parí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí tán, ẹnu ya gbogbo àwọn ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀, nítorí ó ń kọ́ wọn bí ẹni tí ó ní àṣẹ, kì í sì í ṣe bí àwọn akọ̀wé.